Entertainment TV, your #1 birthday arena. Óyá ẹ̀já kífẹ́ olúwa òrékelẹ́wà tó níwà ire aláṣẹ bí lọ́bì ti glam ọmọ dúdú bí kóró iṣu òkú ọdún ọjọ́ bí tóní ìlọ́ bíútì mo kíyọkíyọ àpátápá rárá bàtàkà bíi ti gàǹgà ewìdé tó gba ayé tẹ́tí sí mi lónìí ọjọ́ ìbí òjò mírèkù kí n gbẹnu dákẹ́ òwúlò. ẹni o mọ̀ kó máa gbọ́ mi yéké àkójọpọ̀ ọjọ́ ní dọ̀sẹ̀ àkójọpọ̀ ọ̀sẹ̀ ní dosù ìparapọ̀ oṣù ní dọdún bọ́dún bá wá kọdún pèrègùn àmáwọ̀ tútù wálé ayé bọ́dún bá kọdún ọlọ́dún àmọ́ ọmọdún rẹ̀ lọ́dún níwọ̀n gbà tọ́dún bá láyé inú ọdún. ìfẹ́ olúwa mírèkù ọmọ òjò aládùkẹ́ máa wọlé mara olóṣọjọ́ bí lónìí ẹni rẹ ní òrékelẹ́wọ̀n obìnrin tí mo bá ròde òun láláṣẹ bí lọ beauty glam nílẹ̀ yìí tó fi dé gbogbo ilẹ̀ kílẹ̀ ẹgbẹ́ tipẹ́tipẹ́ mo ti mọ̀ wípé mírèkù èyí ní láárí torí kò jọra rẹ̀ lójú kì í sọ̀rọ̀ ìgbéraga ó níwà tútù tẹnu kọ́ jẹ́jẹ́ ló ń lọ jẹ́jẹ́ ló ń ṣe òun bọ́mọdé ṣe ó sì tún bẹ̀rù àgbà tó bá jẹ́ tẹwà mírèkù mẹ́lẹ́ bó sì jẹ́ tiwa ìfẹ́ olúwa òrèbì kan aláṣẹ bí lọ beauty glam ó wá ní ọ̀rẹ́ kan ìyẹn rẹwà bí èéfín bó bá rí mi lóde kì í fojú pa mí rẹ́ pákọ́ládé tèmi la dé abẹ́kẹ́ àdè lòún jẹ́ ọmọ lára bí èéfín ó níwà tútù bí àdàbà àdà ní ìpínlẹ̀ ọ̀ṣun níṣẹ́lẹ̀ bàbá tó bóun lọ́mọ tèmi la dé abẹ́kẹ́ ìwọ lọmọ lọ́nà ládà ọmọ wálúṣe ọmọ ẹ̀sọ́ ìgbòkun ọmọ oníbò kan ọmọ oníbò kan ìbò kan ọmọ oníbò kan ìbò kan ọmọ oníbò kan tó doníbò mẹ́ẹ̀ẹ́dínlógún lọ ẹ sì bá múbò kan mi kí ìròǹdó ṣẹ̀ṣẹ̀ kúrò lóye ẹ má ṣe jólóore dùn mí torí wọn jólóye dùnà bàbá tó bí ọlọ́mọ àwọn aláṣẹ bí lọ beauty glam ìfẹ́ olúwa lọ́jọ́ bí tòní máa wọlé mara àdùgáàdé abẹ́kẹ́ ní kíyọ ó ní kíyọ ó ní kíyọ kí n bá ọdẹlẹ bàbá tó bí ọlọ́mọ òrékelẹ́wà obìnrin tó dúró re ọlọ́jọ́ ìbí ilé ṣàníṣe bàbá tiẹ̀ ìwọ lọmọ ìjìṣà mọ́tò ìwọ lọmọ ìjìṣà mọ́tò apànàdà ìwọ lọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká ìwọ lọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀rẹ̀ ìjìṣà orídìí ìsáná ilé lẹ́rú ọwá tí múná roko ìjìṣà ní ti tòlótòló ẹrù bàbá yìí ní sí pẹ́pẹ́yẹ mi ò ní bá dá jìṣà rìn kí mọ́jọ́bì tó tó kákáká ìwọ lọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ti rí wọ́ ìwọ lọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ti rí wọ́ àníwọ lọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ti rí wọ́ wọ́ obì tó bá fẹ́ tẹni àwọ̀ sápò ẹni obì tó bá da tẹni a sì wọ̀ sínú igbó kẹran burúkú lè rógún jẹ ilé ọmọ bí làádù ọmọ arímọ̀ràn níjìṣà. mo kí ọ kú ọdún mo kí ọ kú ìyèdùn happy birthday to you na and I wish you long life and prosperity beloved. iwájú iwájú ló máa lọ torí iwájú iwájú làlákẹ́dùn ń bẹ́ sí iwájú lọ̀pẹ́ ìbìtì ń ré sí iwájú lójúkú ń gbé ikú ní jẹ́tẹ̀ni tààtì iwájú iwájú ló mọ̀ lọ ládára lọ́wọ́ ọlọ́run ọba mi Èdùmàrè torí ẹrú ní tòkì ẹrú ní tọ̀gán ó ní báwọn tójú lẹ̀ mọ́lẹ̀ lágbára lọ́wọ́ ọlọ́run ọba ó ní ṣàṣedànù ó ní kúdekú lágbára lọ́wọ́ ọlọ́run ọba mi òkè àwọ̀ títò tó bá mú wáyé ló máa mú padà lọ sóde ọ̀run ọmọ aráyé kí wọn ní pa ọ́ láwọ̀dà bó o ti sọ ní èyí wàá ṣèmí sí nínú owó nínú ọlá nínú iyì nínú ẹ̀yẹ èmi ládé ní kí ọ kó o kú ọdún ọjọ́ ìbí tòní èmi gangan kí ọ kó o kú ọdún ó kú yèdùn àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí. bóyin bá ṣe tó yẹn padà sínú kókó ògì bá bẹ̀rẹ̀ bọ̀jọ̀ bá ṣe dá bẹ̀rẹ̀ bọ̀jọ̀ padà sínú sàárẹ̀ tó fẹ́ létí àpáta èwì mo ṣe tán mò ń rebi tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́ jáde gbogbo ilẹ̀ kílẹ̀. ó yá ẹ̀já kífẹ́ olúwa òrékelẹ́wà tó níwà ire aláṣẹ bí lọ beauty glam ọmọ dúdú bí kóró iṣu òkú
ọdún ọjọ́ bíi tóní. Beloved beauty mo kíyà. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.